Congratulations. His Imperial Majesty ỌBA GHANDI AFỌLÁBÍ ỌLÁOYÈ Òrumọgẹgẹ III Sanwó fún Ogbomoso 19th December 2023 ni Gómìnà Ìpínlẹ̀ Ọ̀yọ́ His Excellency Engineer Ṣèyí Mákindé fún àlàyélu ỌBA GHANDI AFỌLÁBÍ ỌLÁOYÈ Òrumọgẹgẹ III ní ọ̀pá àṣẹ àti ìwé àṣẹ ìjọba gẹ́gẹ́ bí ìṣàn ti gbogbo ilẹ̀ Ogbomoso ayé gbọ́ ọ̀rọ̀ mọ́ tinú orí tẹ̀yìn odi Ogbomoso ló mì títí àwọn ojú ìwé ìròyìn kún fọ́fọ́ orí ayélujára ò lálàfo ọ̀rọ̀ Gandhi dọba ni gbogbo wọn sọ ọjọ́ òun wá rè bí àná ọgọ́rùn ọjọ́ 100 days pé lórí tẹ̀sẹ̀ ń báyé afẹ́fẹ́ eré ń fẹ́ àlàáfíà sọ̀kalẹ̀ ìtẹ̀síwájú ń bá ìlú Ogbomoso ìdí nìyí tí AVM Chief Dr. JB Adigun retired akọ́kọ́ ti gbogbo ilẹ̀ Ogbomoso ààrẹ odidi ìkárí ayé aláṣẹ Ayọ̀ká Foundation fi ń kí àkọ́kọ́ ọba ní gbogbo ilẹ̀ Ogbomoso His Imperial Majesty ỌBA GHANDI AFỌLÁBÍ ỌLÁOYÈ Òrumọgẹgẹ III sọ ti gbogbo ilẹ̀ Ogbomoso pé ẹ kú ayẹyẹ ọgọ́rùn ọjọ́ lórí ìtẹ́ ìlú Ogbomoso ìgbà yẹn ó tù wá lára ìgbà ọdún kan ni kọ̀bọ̀ ọpẹ́ kọ̀bọ̀ ọgbọ́n lórí ìtẹ́ ṣọ̀hún ti ilẹ̀ Ogbomoso.